láti Liberia náà ti wà lẹ́kọ̀ọ́ ìtàn wọṣọ funfun gbà náà. Ṣùgbọ́n nígbà tí màmá nínú ìran tí màmá Captain Abiodun rí ló ní òun ti rí pé wọ́n sílẹ̀kùn ọ̀run sílẹ̀ sóhun, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ aṣọ funfun ni wọ́n dẹ̀ ní ṣé kérúbù náà kọ́kọ́ sọ ẹgbẹ́ yìí tẹ́lẹ̀, ẹgbẹ́ kérúbù ló ń jẹ́ kì í ṣe ẹgbẹ́ kérúbù Séráfù. Ṣùgbọ́n nígbà tó wá rí ìran yẹn nígbà ní ọ̀dà kòkòrò bàbá Mósè ò bá wọn da gbogbo aṣọ tá à ń wọ̀ yìí, bàbá Mósè ò bá wọn wọ̀ o. Ẹ̀dá mi lójú ni mo mọ̀ dájú nígbà yẹn pé tí sí aṣọ àdúrà tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa wá bá wa sí tí aṣọ àdúrà máa dé màmá Captain Abiodun lórí ìran pé ogun wọ́n dẹ̀ wọ́n nínú ó dẹ̀ tọ́ka sí wọn nínú Revelation 4 pé ìfihàn orí kẹrin ìyẹn ni wọ́n fi ní ọ̀dà kòkòrò ẹ bá máa jọ́sìn kó máa wọ aṣọ funfun. Ṣé wọn lè sọ pé kí gbogbo èèyàn dá aṣọ funfun nígbà yẹn torí pé tí bàbá bá fẹ́ gbàdúrà sẹ́mẹ̀sì àwa Methodist àwa báwo ló ti máa sọ pé kéèyàn wọ aṣọ funfun? Ṣùgbọ́n nígbà tó di pé àwọn tí ó wà fúlé kọ̀ọ̀bàtẹ̀dì wà tí wọ́n fẹ́ jọmọ ìjọ yìí ni bàbá fi sọ pé ẹnikẹ́ni tó bá ti sàmì kàn gbà gẹ́gẹ́ bí ọmọ ìjọ. Ṣùgbọ́n ẹni bá máa ṣe ọmọ ìjọ yìí gangan ó gbọ́dọ̀ jẹ́ aládùúrà. Ó ní ẹ̀kọ́ tó ń kọ́ wà fún aládùúrà yìí. Ìgbà tó bá di aládùúrà náà ṣẹ̀ṣẹ̀ lè pè é ní aládùúrà ló ṣẹ̀ṣẹ̀ dọ́mọ ìjọ aládùúrà. Lẹ́yìn aládùúrà yẹn tó bá ṣiṣẹ́ tó bá pẹ́ wàá wá jàlàgbà. Ìyẹn náà fi jẹ́ ẹ̀dà nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tójú ńlá nílé ìlú Mósè àti màmá Captain Abiodun bá yẹ òun náà bá wa practice ká jẹ́ teacher ká jẹ́ evangelist ká jẹ́ apostle. Wọ́n dẹ̀ ká nínú Ephesians chapter 4 verses 11 and 12 kó sì fi àwọn kan fún ni gẹ́gẹ́ bí apostoli, gẹ́gẹ́ bí àjíǹrere, gẹ́gẹ́ bí olùkọ́ni, gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí olùṣọ́-àgùntàn. Bí ó ti wà nínú ìwé ìṣẹ́ ló jẹ́ ká máa jẹ́. Ìyẹn ni a fi ń dáṣọ. Nígbà kẹ̀dẹ̀ ní tán bá fẹ́ joyè wọn ni wọ́n á pe àwọn télọ̀. Àwọn télọ̀ yẹn bó bá já nínú wà já lálà tó bá jẹ́ bẹ́ẹ̀ wò lè ránṣọ aládùúgbò. So àwọn ló máa béèrè fún ìtọ́sọ́nà lọ́dọ̀ Ọlọ́run báwo náà ti máa ránṣọ àwọn olùkọ́ni tó fẹ́ joyè yìí o. Báwo ló ṣe máa ránṣọ àkọsílẹ̀ ibi tí a ti gẹ́ẹ̀tì aṣọ ti aládùúrà wọ̀ ni. Ṣùgbọ́n aṣọ funfun yẹn nǹkan tó ń fi gbà pé kán máa wọ̀ nígbà tí àwọn èèyàn fẹ́ máa bà á jẹ́ wọ́n fẹ́ máa bà ìjọ yìí jẹ́. Wọ́n bá fi sọ pé ẹ jẹ́ kí gbogbo wa ká máa wọ aṣọ kan náà kínú wa bàá lè ṣe kan. Torí iṣẹ́ mọ̀ pé nínú ìjọ mẹ́yìn aṣọ ni ẹlòmíín fi lọ ṣóò nígbà tó bá ń lọ sí ilé ìsìn. Aṣọ tó bá wọ̀ lọ́yẹn ọ̀sẹ̀ kan ní ó wọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. A fẹ́ kí bàtà ń dún ní ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n bó ṣe Orímọládé sọ pé ìrẹ̀lẹ̀ ni. Anyway, tí ẹ bá ka ìwé Philippians, the epistle of Paul to Philippians from verse 1 títí dé 4 nǹkan tó gbé Kérúbù Séráfù lórí mi. So ẹ̀mí ìrẹ̀lẹ̀ torí bẹ́ẹ̀ a ń joyè tẹ́lẹ̀ brother sister ni. Ṣùgbọ́n nígbà tí ó dẹ̀ yá tí wọ́n ní ọ̀dà kòkòrò tá a bá ṣe ìdìbọmi tán o àwọn kábọ́sẹ̀ aládùúrà náà tó ń forúkọ aládùúrà yẹn ń pè wá. Ṣé ẹ rí bàbá aládùúrà tó ń jẹ yìí ìgbà tí èdè àìyedè dé láàrin màmá Captain Abiodun àti àwọn èèyàn náà ló dáṣẹ́ sínú mi ò lè sọ yẹ lójú àtẹ́gùn pẹ̀kọ́sọ̀ tẹ̀lé ni wọ́n dì mọ́ Captain Abiodun tó ń dẹ̀ fi ara pamọ́ fún Mósè pẹ̀tù Mósè mọ́ o ó dẹ̀ wọ́ọ̀nù wọn nígbà yẹn ó yá nǹkan tó ò jẹ́ ká tètè papọ̀ náà nìyẹn. So aṣọ funfun is just for uniformity. Àti wípé ìgbà tó ń náà rí bẹ́ẹ̀ ṣe ń wọ Ọlọ́run nìyẹn déédéé ogun ọ̀run náà ni. Yẹ́lò àmùrè àti ẹgbẹ́ aṣọ́nà yẹn màmá lórí ìrànlọ́wọ́ wọn fúnra ẹ̀fẹ́ náírà ẹ̀ sọ fún mi nígbà tó ń sílẹ̀kùn òun sílẹ̀ òun rí ìtẹ́bádẹ́ka Revelation 4 yẹn ẹ̀ rí gbogbo ẹ̀fẹ́ Revelation 4
Revelation 10, Revelation 22 kan tó bá kérúbù Séráfù. So àmùrè ẹ̀dá àmùrè ẹ̀yìn ṣe ẹ̀mú àpòyín pẹ̀lú orin ni ó ti jáde. Ìyẹn fẹ́ni bá fẹ́ ṣiṣẹ́ aṣọ ṣòkòtò ẹ̀ ṣòkòtò yẹn náà fi ṣe àmùrè. Ìkọ́lọ̀ gbogbo tá a dẹ̀ mú yẹn ibi tá a ti mú rẹ́ẹ̀dì AD 316 nígbà táwọn àgbà onígbàgbọ́ ìgbà yẹn tán ṣèpàdé níbì kan wọ́n ní wọ́n kàn rí aṣọ pupa ó drop kí leléyìí ìtàn tí ń gbàdúrà ní èyí ni ẹ̀jẹ̀ mi tí mo ta sórí igi àgbélébùú fún yín fún ìràpadà ibi tá a ti rí rẹ́ẹ̀dì nìyẹn. All others ìlú pọ́pù lọ́yà ní ìlú ẹgbẹ́ Dáfídì àwọn ẹgbẹ́ Deborah ẹgbẹ́ kìnní kan àwọn ló máa ń lo pọ́pù àwọn ẹgbẹ́ afúrúgbìn àwọn yẹn ló ń lo bíi green ṣe mọ̀ pé green is pasture something bí àgbẹ̀ ṣe then white is purely for Christian faith. Aṣọ wọn sì funfun bẹ́ẹ̀ gbogbo. Then blue. Ẹ rí i pé the purest water wà ní blue ni. Tẹ bá wò kú. Sky náà blue ni. Yẹn pé the pure spirit in Cherubim and Seraphim. Ìyẹn ló fi jẹ́ pé ẹni tí ó bá sàmì. White ló máa dì lọ́jọ́ tó sàmì yẹn. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣèṣe níjọ́ mẹ́yìn. Blue ló dẹ̀ máa lò. Bẹ̀ tó bá fẹ́ jẹ aládùúrà a máa lò yẹ́lò. Sọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí wọ́n ti describe ọ̀hún ní Revelation 4 and 10. Òróró tá à ń lò yìí ó wà nínú Bíbélì. Wọ́n fi òróró pa Jésù lẹ́sẹ̀ tó fi sọ pé obìnrin ṣiṣẹ́ ṣùgbọ́n nígbà tí Jésù kú tán Jákọ́bù tó bá Jésù ni òun ló fi sọ pé ẹnikẹ́ni ká ṣe àṣìbí jẹ́ kí ó ta àwọn àgbà ìjọ lọ kó sì fi òróró kún yóò ṣe bí aláìsàn náà bá dẹ́ṣẹ̀ a ó darí rẹ̀ jì sọ̀rọ̀ mi ìyẹn ni òróró tá à ń yà sí mímọ́ yẹn. Omi fún ní àtìkọ́ṣe ní ọlọ́run wà pẹ̀lú ní ayé wà níbi ìlú ẹ̀mí ọlọ́run sì ní àbàbà lójú omi ọlọ́run sì lọ gbé kí ìmọ́lẹ̀ kó wà kí ìmọ́lẹ̀ sì wà ìmọ́lẹ̀ tó wà yẹn àti ìmọ́lẹ̀ méje tán rí níwájú ìtẹ́ ní Revelation 4 òun ni candlestick yẹn the candlestick yẹn tẹ́ bá kéèsì ọlọ́run tẹ́ pa láṣẹ fún Mósè nígbà tó wà lágbègbè pé kẹ́ẹ̀tì ọ̀pá fìtílà tí ó rùdí méje ẹ̀mí méje tí ọlọ́run ọjọ́ méje tó fi dáyé náà fi pè fún Mósè ṣùgbọ́n ẹ̀mí méje tí ọlọ́run tó bá ọlọ́run ṣe nígbà tó dáyé yìí náà fi hàn nínú ọ̀rọ̀ pé síkèèsì mo sì rí àwọn ọ̀run wọn forí balẹ̀ pé ẹ̀mí méje tí ní agbára méje tí ọlọ́run tó ṣàwà nínú Revelation. Ẹgbẹ́ Kérúbù lẹ́gbẹ́ iye ẹgbẹ́ Kérúbù.